Esteri orí kẹjọ. Ní ìjọ náà ni Ahasuwerusi ọba fi ilé Hamani ọ̀tá àwọn Júù jin Esteri ayaba. Mordecai sì wá síwájú ọba nítorí Esteri ti sọ bí ó ti rí sí òun. Ọba sì bọ́ òrùka rẹ̀ tí ó ti gbà lọ́wọ́ Hamani, ó sì fi í fún Mordecai. Esteri sì fi Mordecai ṣe olórí ilé Hamani. Esteri sì tún sọ níwájú ọba, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì fi omijé bẹ̀ ẹ́ pé kí ó mú búburú Hamani ará Agagi kúrò àti ète tí ó ti pa sí àwọn Júù. Nígbà náà ni ọba na ọ̀pá aládé wúrà sí Esteri. Bẹ́ẹ̀ ni Esteri dìde, ó sì dúró níwájú ọba. Ó sì wí pé, bí ó bá wu ọba, bí mo bá sì rí oore ọ̀fẹ́ lójú rẹ̀, tí nǹkan náà bá sì tọ́ lójú ọba, bí mo bá sì wu ọba, jẹ́ kí akọ̀wé láti yí ìwé ète Hamani ọmọ Medata ará Agagi nì padà, tí ó ti kọ láti pa àwọn Júù run tí ó wà ní gbogbo ìgbèríko ọba. Nítorí pé èmi ti ṣe lè rí ibi tí yóò wá bá àwọn ènìyàn mi, tàbí èmi ti ṣe lè rí ìparun àwọn ìbátan mi. Nígbà náà ni Ahasuwerusi ọba wí fún Esteri ayaba àti fún Mordecai ará Juda náà pé, sáà wò ó, èmi ti fi ilé Hamani fún Esteri, òun ni wọ́n sì ti sọ̀rọ̀ lórí igi, nítorí pé ó ti gbé ọwọ́ lé àwọn Júù. Ẹ̀yin kọ̀wé ẹ̀wẹ̀ lé orúkọ ọba nítorí àwọn Júù bí ẹ̀yin ti fẹ́, kí ẹ sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀, nítorí ìwé tí a bá fi òrùka ọba kọ, tí a bá sì fi òrùka ọba ṣe èdìdì, ẹnìkan kò lè yí i padà. Nígbà náà lè a sì pe àwọn akọ̀wé ọba lé àkókò náà ní oṣù kẹta, èyí ni oṣù Sífánì, lé ọjọ́ 23 rẹ̀. A sì kọ gẹ́gẹ́ bí Mordecai ti pàṣẹ sí àwọn Júù àti sí àwọn baálẹ̀ àti àwọn onídàájọ́ àti olórí àwọn ìgbèríko 137, sí olúkúlùkù ìgbèríko gẹ́gẹ́ bí èdè wọn, àti sí àwọn Júù gẹ́gẹ́ bí ìkọ̀wé wọn àti gẹ́gẹ́ bí èdè wọn. Orúkọ Ahasuwerusi ọba lé a fi kọ, a sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀. Ó sì fi ìwé wọn nì rán àwọn òjíṣẹ́ lórí ẹṣin tí ó gun ẹṣin yíyára, àní ìbáka ọmọ àwọn abo ẹṣin. Nínú èyí tí ọba fi àṣẹ fún gbogbo àwọn Júù tí ó wà ní ìlú gbogbo láti kó ara wọn jọ àti láti dúró gba ẹ̀mí ara wọn là, àti láti parun, láti pa àti láti mú kí gbogbo agbára àwọn ènìyàn àti ìgbèríko náà tí ó bá fẹ́ kọlù wọ́n pẹ̀lú àwọn ọmọ wẹ́wẹ́ àti àwọn obìnrin kí ó ṣègbé, kí wọn kí ó sì kó ìní wọn fún ara wọn. Lé ọjọ́ kan ṣoṣo ní gbogbo ìgbèríko Ahasuwerusi ọba, lé ọjọ́ 14 oṣù 12 tí í ṣe oṣù Adari. Ọ̀ràn inú ìwé náà ni láti pàṣẹ ní gbogbo ìgbèríko láti kéde rẹ̀ fún gbogbo ènìyàn, kí àwọn Júù kí ó lè múra de ọjọ́ náà láti gbẹ̀san ara wọn lára àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni àwọn òjíṣẹ́ tí wọ́n gun ẹṣin yíyára àti ìbáka jáde lọ nítorí àṣẹ ọba. Wọ́n yára, wọ́n sáré, a sì pa àṣẹ yìí ní Ṣúṣánì ààfin. Mordecai sì jáde kúrò níwájú ọba nínú aṣọ ọba aláró àti funfun, àti adé wúrà ńlá, àti ẹ̀wù okùn ọ̀gbọ̀ kíkúnná, àti elése àlùkò. Ayọ̀ àti inú dídùn sì wà ní ìlú Ṣúṣánì. Àwọn Júù sì ní ìmọ́lẹ̀ àti inú dídùn àti ayọ̀ àti ọlá, àti ní olúkúlùkù ìgbèríko àti ní olúkúlùkù ìlú níbikíbi tí òfin ọba àti àṣẹ rẹ̀ bá dé. Àwọn Júù ní ayọ̀ àti inú dídùn, àsè àti ọjọ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ilẹ̀ náà sì di ènìyàn Júdà, nítorí ẹ̀rù àwọn Júù bà wọ́n.